Gbogbo tẹ bá mà ní kẹ́ ẹ máa pa nábì, ẹ má pè é lọ́mọ ọlọ́run, ẹ má pè é lọ́lọ́run,
ama gbogbo to ba da bo ba da joba lu yin lo na body la razu le la le sala re abo fa le la re na ke ko mi ba me so le se le ta imani abada
lo nfa nabi kokan to lo ni kan ma fi jise ba kulu aye gbogbo ta nabi kokan muwa atarusulu li kiramu biya gbogbo to lo nfi lati nabi kokan lowo kan fi jise olohun fayi na mo ta so lati mi no ri bi mi to ba ri na da da to daju ninu opa musa imali nabi membe fayi na mo ta so lati mi no ri bi mi lojo ti musa kori omi koja ohun pelu imali nabi najo lo fayi na mo ta so lati mi no ri bi mi lojo ti soli o fi opa na apata pelu imali nabi le ri be fayi na hu sa fu su fodi le ati o ba wa yo ohun ka wa lati mu wa nabi ni be lara adama le win ni awon malaika lojo ti ni adama la nasi bismillah ni exam o ta adama se waju olohun ni waju awon malaika nabi ni be lara re lojo ko bi kali ti nabi ni won ti mo ka ba be lara re ko se da duro da o ko le ko nabi are ni ale fi wi ko se ni ale dagbo ma nabi bi le si ni mo sta ni ni ko ba le ni ko fine ninu ebi ko fine to muhammad bi le si ni mo ta si mi nabi e roju ko ko bi so aju adabi ma tutun gogo ayi bi tarafi ni godu se fine to adabi fine godu lo wali badi fi sharafi so kama yo ni sama ko male to adabi male ju be lo wali badi fi karafi mo si go mi matego mi se tutu adabi tutu ju be lo wali fi mami mo badi bi gba ba ro to tutu adabi tutu ju be lo sa wa wa fi karafi sa bu ka de are ta le fi we muhammad ari go ne ka yo wa nabi wa ni sallallahu alaihi wasallam fi asgari da talqa wa fi ashabi alamudu okan lo ma la nabi okan lo ma yo ko se ala ma ni lo mo ni ma ti lo le fi sada fe ani se anabi da gege be to lo park to ba gbo olon ni package fun e olon park anabi da ye ni fi ma di le ma ti kun mi ni o wa o be sa sa mi ke se bata tan le se ri gba la nabi Allah so fun Ibrahim ma ko ya lo lati baya di mo tori da ba wa tu be le mo se se ke ne lo wa mo le da se ne lo ma la ya so le wa se le ta le ma ni abada abi le ni da ko le ko le ko le ta tu be Lo
ba ni je no bere si ni phone ara won wale ani wa ru sa ti ato imale imale bere si ni ko yere yere ni sama wale aku ye ni aro mi ayo wa mi je ni bo ku aye lolorun ta male dejo to ba nabi olorun didi anabi anabi olorun ta male fun wole aye ni olorun tori anabi o se mewa lo wa so fun anawe yan o fo loju ni Ati gbogbo awon tan bayi da opele alojan no ni fun won ni information lati sama ka na won araba ojo to lo ti ninuro oja pa e gbodo debi e ja pa ni ojo ka na won araba ore ta setani sani jo tan bi anabi ka na won araba what is the value of that when they were what's the value of that what do I do I am a shadow but that is the way to live shall I live as I am I am a shadow but that is the way oh la ya sali wa sali Imani abada ala amide akwaele kwaele ebe muhammada sallallahu ebe ebe muhammada sallallahu ashuja sallallahu aye yes why igi ti dat na mi lori o si olohun o se wo sigi igi si gbera mi to wa igi araba o gbera o gbese e yo wo nabi dada ni sallallahu alaihi wasallam tabushile ala sa agada mi o si olohun pe igi iwo igi iwa orun mu igi si gbese bo ese gbese bo loyo kokan loyo kokan o da ya ma ba satirani ma katabati e do sale le ke se magic lo sele o si olohun pe igirin bo tawon eyan foju ri abi ma bi ele ko ti ele ko mi bi wo se mani lori yepe ti won ri ori ese re be na ri ese igi na lori yepe ni filali gama mati anabi o wa alayhi salam o je to ti gbo tolorun tun pa anabi olorun tun fun umbrella si sama fa ni filali gama mati anabi sara sai raba obi ta anabi ba lo oro ki gba anabi bi to ba de laye nabi ba ti lo abrella na olorun ki awo wa ti se lele ajiya bi ta ba bi olere bi e de wo lorun o pari laye so pa nabi muhammad aji sa mu ju bi le ko wa re do o sa ki na da o e ba le bi le se ba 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 me o ba da le ko sa be o la ya sa le sa le abada ala abibi rakai ele galenge tole baba waliga inshallah annabi muhammadu oni nabi annabi en disappoint mi lagba dubai eh yo bu annabi kiru mi ndu dada eh yo bu e ku po dada
ma wa ni ga ru a le pe ta nabi ka ma soro garu ira me ka le wa me ka ni e ja tu lo lu maka ka lo so ti garu ira iri nu ore lojo na wa ku le pa ni me me na le ko fa ani wa ni wala nabi de no garu ira wa de bi to wa won asiri na ri ni no bi to joko si wa si bi ko ni ga se ti u di fa won de bi ta nabi sa si ni anabi bebe a ma ri wa si bi la mu ye ri mo ata nabi ati pa di re Abubakar Siddiq oba Aisha won jo benu ko to wa wi ya ku ya ma bi ga ni ni ari ni gbo won so pe ko se eyan bibi eyan o le ko sinu oru ko to yi wa ju ni aba wa lo lu le aka bu ta lo eyan o ru o ya ju anan na mo mo wa o ma do o ni da da mo ma do anan mi o ma do Alawo omo to bi Olorun Muhammad sallallahu alayhi wasallam wa maridi ma Olorun Mustafa Rasulullah sallallahu alayhi wasallam Mustafa Rasulullah sallallahu alayhi wasallam Muhammad Mustafa Rasulullah sallallahu alayhi wasallam Asiru Rasulullah sallallahu alayhi wasallam Atiru Rasulullah sallallahu alayhi wasallam ولا نبي على غيب بمتام أبو أبرات وصبا بلا مسرات واتلا قد يا ربا بير مقتل مم وحياة سنرا شابا دارته أتا أكاد كورا دا اللهم صل وسلم على سيدنا محمد صلاة رضا النبي ورضا الناس رضا
اللهم صل وسلم على سيدنا محمد صلاة تريد لنا بها أرواحنا في دائرة عبادتك التي أردت بها جميع لبابتك وفرقتك الذي أمرته من السلب وسلك أبدويس ولعلي والاستفراج كما أنت الذين لا كفر عليهم ولا هم يزدون لنا الشيخ عبد الغني يا الله أفا نبيك يا حفيظ شو تكوي يا مريت مبامي على من أولياء
سيدنا محمد ستحقق بها الي العبادة والأسماء ستلك بها قلبي من جميع ظلمات وتغامني بها في الآيات وفي الموات يا رب العالمين وجعل مكدار وليت من رتب وزيد ربما وليت من بشرى لنا بشرى لنا بشرى لنا بشرى لنا بشرى لنا ما شاء الله لنا من لئنا يزرقنا غير من أدم Nabu atini adi faleti Ogo la mi nali ganami Oderuba we Oja la yomu Lego ni mwagade Ata akame dola La mwagade Wadu ni fio Fadai
ṣíra àṣà láti máa lè èké wá ní wà ọlọ́ka mi. Tẹ́bùdé láyá ní wàlá yàdé ọ̀nà ìbẹ̀tọ̀. Kọ́ndàmùtà kó wé láyá lélẹ̀ àṣèwé lérè pé. Ẹ̀nà máa di ìrùndó fún alásàárẹ̀ rẹ̀. Lábẹ̀lẹ̀ ìdákọ́ ní mi. Ìdájúrú bá ọkà mi ṣe fàwọn kọ́ sábẹ́ àti ń. Gàrẹ́bẹ́bẹ́ bọ́ ṣe mi dalẹ̀ àbòtọ́ ní kan lè dájú mi. Ẹ̀kọ́ lè mọ́ tẹ́jú mi. Lẹ́lá ìwọ̀ bẹ́ ṣe mi. Yàtí tó bí mo sá ṣe mi. Lẹ́lẹ̀ kó lè mọ́ sí dání mi. Gbàdá tí ní ìlàjò mi, ìṣúná mi wọ́n rí ọmọ mi. Nígbà gbogbo ìgbà ti yá, ọ̀rọ̀ tó nàta wọ́n ilé. Màkébò làbá ní àbàdà, nínú òògbé kọ́ èrí àmì. Wọ́n kọ́ èrí bá lè wà lọ́rùn, tọ́rí tán wà lọ́rùn tó rí mi. Ó kò lè jẹ bá lúbà sálẹ̀. Ọjà rọ̀ mí ní òmò, mẹ́rin kò lè mọ́ sí padà mi. Wàsálẹ̀ wọlé iná wàsálẹ̀. Wàsálẹ̀ ìbádìrà wàsálẹ̀ ìrúkà. Oṣù láti fi làwọn adé àmìnà lẹ́wà kọ́ mi. Ẹṣẹ́ ló ṣe lè mú sí dìrí níbi rí. Adúró kọ́ àdàmà wà rọ̀gbẹ́ ti ní. Bílẹ̀lì ìdá. Láàmù sí wáde mi náà ní mọ́ mi. Wàyí káàtì ní bẹ̀bẹ̀ súnmọ́ rẹ̀lẹ̀ káàtì máa tàwà kàtì. Àkìlá mú àrífà ní ìsinmi. Bẹ́ẹ̀ àmọ́ ní ají mi. Ṣé kí sílá ìlà o sí máa tún máa yé sọ. Wàyí wáyé bẹ̀rẹ̀ mú lẹ́sọ̀ mi. Sálámẹ́ ṣoṣo dé ilé kárí yá. Yàwó dáṣẹ́rẹ́ dáṣẹ́rẹ́ òwò. Bàtà sàmúzà ọ̀fẹ́. Àkùnrin àbí bọ́lá kámẹ́. Bọ́lá ó fi dùn. Ẹlẹ́ náà ẹ̀jẹ̀ dábò tó lè gbà. Ó yà sọ pé dábò tó lè gbà. Ẹ̀rí bẹ́ẹ̀ dábò tó lè gbà. Ẹ̀yẹ́ kí ni ó dábò tó lè gbà. Fọ̀ máa nẹ́bí Muhammad. Wà á máa yà gbogbo ìrásílẹ̀ láyé ló sì ṣàtúnú. Má jẹ́ pé star náà lọ fẹ́ ní tó ọba dára rẹ̀. Fọ̀ máa nẹ́bí Muhammad. Gbogbo ọjà tó bá fẹ́ tà. Gbogbo tó ọba gbé lọ sọ́jà. Ìrásílẹ̀ láyé ló sì ṣàtúnú. Ó bá jẹ́ torí ànẹ́bí lọ fi gbé kalẹ̀ ọ̀dà. Fọ̀ máa nẹ́bí. Ìrọ̀lẹ́ kọ̀ wúlé ó sì ló fi kò ṣe yẹ̀pẹ̀ lọ́ńtà tó ọba ti lè ní yẹ̀pẹ̀ ànábì yóò máa dà. Kọ̀láńtà ara mi wà ní ẹ̀rọ ẹ̀rọ ọmọ tẹ̀sí. Ànábì Muhammadu gbọ́ ibi ẹ̀yìn ibi táṣí ní ìyẹn wà ní. Àkíkà ló ní àkíkà. A bá yẹ ti sọ àkíkà bẹ̀rẹ̀. Àkíkà ló wí. Àkíkà tó bọ̀ Amadiya. Ó ní kọ̀láńtà ara mi wà ní ẹ̀rọ ọmọ tẹ̀sí. Ọba àwọn ọlọ́dún ànẹ́bì. Ogbó bọ̀ lọ ti jà níyà. Ọba àwọn ọlọ́dún ànẹ́bì. Wọ́n àkíkà ti sọ mẹ́ẹ̀. Àbá yìí ní bẹ́ẹ̀ bá ti dọ̀rẹ́ ọlọ́run. Ee. Ó gbọ́dọ̀ gbádùn. Ó gbọ́dọ̀ gbádùn. Ó wá ní
àbọ̀jẹ̀ ṣe gbogbo àwọn wòlí ìlànsọ o àwọn bí rẹ̀súlì láì lọ sí láti wú ni o. Ìyàwó wòlí ọlọ́run lè kó lọ gbogbo tí olóhùn ò ṣe má. Ìyá lè jẹ́ ọmọ wòlí ọlọ́run. Ilé lè wó ọjà lè jẹ́ ma yakun bira suule laayi nusiraasu. Ɛwà tó bá dara wa kò má nabi. Ntali kò wuli wusu dun. Fi aja mi atẹji mi. Àwọn wèrè tẹ̀ ń sá fún. Níjọ́ tí wàhálà bá dà wá kọ́ pẹ̀lú wọn. Yóò wọlé. Wọ́n ní. Yóò feere geere. Wà lọ́tọ̀ọ́ mi wọlé yìí. O ní kí lójó níbẹ̀. Yẹ́rẹ́ rí tẹ̀sí. Ẹ lè rí wà ní ìkẹlá yé tí ò ní gba nǹkan lọ́dún àná. Ọ̀dọ̀ àdẹ́bí wọ́n ti máa gba mọ́dà. Wàlá mi ní àdúgbò ìgbéyàwó nǹkan sí mi. Ẹ sì ní rí ọ̀tá kẹláyé kó fèsì aláṣàlátù. Ó máa wọlé. Aláṣàlátù ò ní pariwo. Ó máa ṣubú. Aṣàlátù. Ó máa ṣubú. Yóò ṣubú níṣẹ́. Ó máa ṣe kiri. Yóò ṣubú. Ayò bú àdẹ́bí kí n yọ ọ̀sà yá. Aláṣàlátù lẹ́ẹ̀ máa bájà kò ní pariwo nǹkan ó sì máa dàrú. Kò sí ìta lèmi wà nábì. Dákò torí ọlọ́run. Ànábì ò fún mi. Àjẹ́dẹ̀lẹ́ ti tẹ̀lé wá tọ́lọ́ rẹ̀ ní ìjàkálẹ̀. Bọ́ọ̀lù Lafẹ́kà nínú ọgbà tó dodo ti ti rọ́pà. Fi ìwà bá mú kásọ̀mọ̀lé kókó àánú mi kọ́ sí mi. Ààrẹ ni tó kó bàtà nábì lọ́dọ̀ ọba. Ó ní bàtà nábì ọ̀dọ̀ mi mo ti rí. O kò dọ́dọ̀ ọba, ọba rà ní táwọn. Kàbá mi ní ìlú mẹ́lẹ́lẹ́. Bọ́ọ̀lù ìlú mọ́ọ̀dé sọ̀tọ̀. Bẹ́ẹ̀ ra ìlú ìyàtú wa. Táàdì ìlú mọ́ọ̀dé tó tẹ̀. Ọlá ìyàsọ́lé ìyàsọ́lé. Àdìpẹ́ parí mọ́. Ẹ̀wọ̀n ni ọba bẹ̀rẹ̀. Àdìpẹ́ parí mọ́. Àbẹ̀yẹ mi wà gbọ́yẹ. Àbẹ̀yẹ mi kọ̀ lè ṣe kọdàmú tù ú bí mà dí ní. Ní ibùsọ̀ yìí ni mo fẹ́ lọ. Ẹsẹ̀ kì í lóbi ni. Lọ́ọ̀dún tó bá dábì sí. Ìlú bá òun yìí máa dán. Orí ìṣe ìlú wa lè fi dá mi. Mo fojú òní ìgbà sí. Ìṣe bọ́ọ̀lá níyàwó. Má tó wà àwọn àbúrò. Má dà níbi ìmọ̀. Àdúyọ̀ rẹ̀ náà dá mi. Àtọ́jú káyé sí wa. Àwọn ọmọ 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 ọmọ
ọ̀dọ̀ ala ami mi akọ ele kale gogo lewe ka ko ha ma ni ka le mi ka to da dunu edo olohun anabi olojo bi oni ya akira ma le kale ki mo pe wa celebrant oni anabi muhammadu sallallahu alaihi wasallam ya akira ma le kale ki mo to da ju ninu gogo edo olohun oba mi da lati o didi daya mali mani aluzo bi ko sani tebe le lo ba ese yi po pupo ju siwa kayinda wo le le adi sile wa na mi ojo ta won wahala ti e bi fi ko nile ba de anabi loku ti o gba mi wala ye di ko sunallahi jauka ti ayo ni fun pa mi pelu ola re lodo olohun o da mi loju be izali karimu tahalla bisisi mon te kimi ojo to lo pa mo pa kere da ni pe e je se geya bo ba ti ri olara mi yo pa mi se gbe kan bayi bayina mi ju di ka dunia rata anabi o ba pataki anabi o ba bo se toni se mi tori re lolohun fi daye wa mi ni ru ni ka ilmu lawi wa ni ka mo bo ma tan ko university tori re lolohun fi dale kan le mo ni kan ba lo ya na bu su na ta ki be si mi mo ko dan ni o ma se lo dada mi sa la se ti la su ko ti ojo to ba ru ese lo bo lo nko ka re bale enda bi ka ba ri ra bi ni ku fo ra di kalama mi ta ba da ese sinu aforiji olohun aforiji olohun o gbe lo bi okun ni la la ra ba ta bi ni ka ya ki si mo a ku ba si olohun boya to ba dojo alkiyama to lo ba fe pin kere ta ati ala ni ala sabi ni si ya ni fili ki sabi boya be ya ba to se se tun lo lohun o se ke wa alkiyama ama ya rabbi ma ji ali wa jali e la mu ni akisi na ko lohun ma disappoint mi so ba dojo alkiyama ma disappoint mi olohun la dai ta wa ji ali sabi wa ko ni asa ma je ti aye wa ma je ke ba ma to ba dojo alkiyama olohun wa li tu fi bi abidi ka fi ja Ulada Sheikh Ahmed Al Mukhtar. Rabbalahu ya Sheikh. Laye ati lal kiyam. Wali tu fi bi abudi ka fida. Rabbalahu. Suwali ti wi ti o ti dere o ti je lo. Baba wa Al Mukhtar. Rabbalahu. Wali tu fi bi abudi ka fida. Rabbalahu. Ke salatu o gba yin laye ko gba yin lal kiyam. Sabura ma tata de o ni awalu ya ni azim. Fo me ni suru ni jo ti wa na ba deje le duo digbi Olorun. Wa se le so bi salati ni kala. Babe lodu asalaju koko keke sinu kontena alanabi ibi moyale wa konsati babe ya asalaju lonu madina loni babe ati azaba bole babu e usoba ayuya e usoba ayuya e usoba ayuya e usoba atusula e usoba àwọn sàábì anábì bá a kọ wọn ọlọ́run mẹ́jọ ni ká lára ìkẹ́ ọlọ́run. alùtùkọ́ ọ̀nàkọ́ wà lè yẹlé mi wà lè kára mi. àwọn tó bẹ̀rù ọlọ́run jù wá lọ́nu ni wọ́n ní ìgbà jù wá lọ wọ́n ní sẹ́ẹ̀rẹ́ lọ́wọ́. yàrá bílí mo sọ fà á àlábí bílí mo sọ fà á àkúrọ̀dún bílí mo sọ fà á àwọn ìdájà èlé mọ́ lọ́wọ́ Sidada, I give it all my heart.
se ale karabe ala ya sale wa sale kai male awaja ala habibi baba ele male wudo lele Dage fere la na mamada ya wa se ale karabe ala ya zole zole kai mani awada ala amini baba ele kono dibole ate ya rabe ele bo safa anabe ele bo zabo ayi dada ele bo zabo ala Ya bibi Mustafa balige ozidana ya bibi Mustafa ya bibi Mustafa balige ozidana akodu agebe lada mama jo ya ozali garabe
da wa ge me le la da ma ma da ya wa se ali karami fa ya zale wa zale ya ye wa ni aba da ala abebe ma le ta le ko le mi ya ra bi be mo to ba abi ke le mo ba Ilana mama do ya wa ti ali kabe ma wa ya sole sele dai mani abada ala aminu gogo ele kale ke kole ya rabbi bil mustafa Baba sidana bagbe la da mawada ya wa se ali karami ala ya sele sele modaye mane abada ala ope mi oya ya rabbi ya wa de dele mustafa anabe muhammad Salekwa anu ori olohun ni gulu ni musi ni mi ni ba o ko musulumi to celebrate molidi 2022 ko wa ke won lo ni gulu ni musi ni mi ni ba e ti dia kiri ti lole gbogbo musulumi ti won celebrate ni musi ni mi ni ba gbogbo musulumi to e ti dia olohun ni gulu ni musi ni mi ni ba musulumi to na yobu anabi lodun yi olodun ba ke gbogbo won olodun yeti mi wo bi ni basi ji dele ati so abi ni ari ni na ro ti won ki ninu mara wala yi na ki ninu jo celeb na olodun o bi ja yi ma be tu fi ti ba ti na ara ko na anabi ta fi le re se ara mu ninu to ibe olodun o wa yi si mu ko sa mu bi le azo mi ko sa mu ni bo ba be fo le yan gba nkan online ni to le wi to olodun ni ta ni soro anabi muhammad kadi Ade ere da tele bogo da re ba de ko ti ma ti ale abodo le la ere ba de wa be wa ta be abu ya du ba ri ra da de se de da ba me a ti fa re ji mi ra ka ri ba na ya wa se ale ka ra mi ta o la ya so le wa se le te ye ma ni abada ala abi me ka koi
kele pale ke bo le mi ale mo amada solela ato bo mo amada solela kasoko odu mo amada solela ninu ala nla mo amada solela ato odu mo amada solela Solela Akole male bo amada Solela Kama boto bo amada Solela Asalato la mushi Asalato la mushi Asalato la mushi Ta o fi aye atoro Asalatu lara wa oya asalatu lale saleje o fi aye atoru olohun dagun ma faye gaun ti o ba asalatu lara wa atola asalatu lele se asalatu lele se ti wa fi aye atoru Asalatu lale se ta o fi aye atoru olohun dagun ma faye gaun ti o gba asalatu lara wa olohun ma faye ga olohun ma faye ga Olorun ma faye gba o Olorun ma faye gba Sati o ma faye gba o Wala ti o yo be mu ama lo kan mi Olorun ma faye gba o Olorun ma faye gba o Eso wo so Sati o ma faye gba o Isoro ti o yo be mu ama lo kan mi Olorun ma faye gba o lásìkò tí a fẹ́ parí búrúdà ó ní bàbá wa gbà tí wọ́n jẹ́ lẹ́kṣọ́rà tòní bàbá wa lẹ́kṣọ́rà tòní mọ́wùlànà aṣẹ́yìnkù murtado mọ́fọwọ́radé ẹlọ́pàdé wa ẹlọ́pàdé sẹ́yìn torí ọ̀rọ̀ ẹlọ́pàdé sẹ́yìn masha allah aṣẹ́yìnkù bàbá wa gbà mọ́wùlànà aṣẹ́yìnkù murtado bàbá wa aṣẹ́yìnkù murtado alẹ́kàlífà mọ́fọwọ́radé alẹ́wọ̀sára masha allah bí baba ti délé kan bí baba ṣe ń dé àwọn ará retí lónìí mi ìfẹ́ kẹ́ dàpọ̀ mẹ́rọ mo ní kó dúró nu mọ́tò náà bàbá náà ṣe ti lónìí akira mọ́kọ́ mọ́ la masha allah akọ́ ọdún bàbá náà ni òní masha allah
baba wa asheku murtado ma fowra ne al khalifa so be so Allah wa sala baba era ko insha Allah e joko tori olohun baba ma sha Allah nigba ti burda lo lekan nigba ti burda lo be baba wa gba mulana asheku Abdul Ghani Mahmoud Atankawi Atankawi baba wa Atankawi awon na tun wole Allah gbogbo awon alonufe akade awon baba na ni tanke iwo yun ni lorin o gbo ma sha Allah gbogbo anabi kinu mi odun dada sallallahu alaihi wasallam al imam mamadu jami wa rewa baba wa al imam wa rewa ma sha Allah ma sha Allah ma sha Allah pariwo olodun dada Allahu akbar